ṣọ́ọ̀ṣì ń dá ni. ṣọ́ọ̀ṣì ń kú dáńgbà débẹ̀ wọ́n gbé ẹsẹ̀ gbọ́mọ wọ ṣọ́ọ̀ṣì tán náà bá yí gbogbo àlejò wá síbí lẹ́ni o kan jáde síta kan gbàdúrà fún wọn sáadẹ jáde síta ìgbọ̀ndẹ̀ àgbàdúrà ọ̀dẹ̀ gbàdúrà pàtó náà bá yí after service ká dúró ká rí yan o ìgbọ̀ndẹ̀ jáde adẹ̀ lọ rí yan nígbà adẹ̀ rí yan tán náà bá yí ká gba fọ́ọ̀mù wọn kọ́ fèrè fọ̀ níbẹ̀ ìfèrè fọ̀ bíi tí bò. kúrú parí kò sí. mascada káyí ìbò tó. mosco lolololala nọ́mbà bẹ̀rẹ̀ nọ́mbà ní kí n máa wí tẹ̀lé àwọn mascada rárá ìbí náà wá sí mascada rárá àtòtòrò kí n ṣe. nọ́mbà ní masco lololo ìbí náà wá sọ pé masco lololo nọ́mbà sọ pé mascada dàdàdà ìbí náà wá sọ pé mascada dàdàdà. ọ̀rẹ́ yìí búrúburú ilé ìsàjà. nọ́mbà dàrẹ́ ti báyìí ìbí náà wá sọ pé kíúrí sáà nọ́mbà kálákátá masco lololo bàkàkàdà sátánà mananana. ọ̀sán àti kọ́fì ní kọ́ báyìí. mo ti kọ́ ìfèdè fún ọ. Mosco da mara kasa Mosco lo mara ṣe tún rélé tí ìyá yìí Èkìtì tún gbé wá lé ní báyìí lẹ́sùn lọ báyàn gbọ́mọ ṣọ́ọ̀ṣì ìyàn tó mẹ́kọ̀ ní fìdí fún ó tún lè ka orí parí kúrúkúrú. Ìbéèrè mi ni pé tó yà mí tó yé mi ni pé sọmọ kọ́ ìfèdè fọ̀ ni. ẹ kàn yé mi o. ṣé Bíbélì sọ fún wa wípé ká máa kọ́ ìfèdè fọ̀ ni. ó yà mí lẹ́nu gbà mo débẹ̀. torí ó yẹ ká bi ara léèrè béèrè ni ṣé ìfèdè fọ̀ ṣé Bíbélì sọ pé ká máa kọ́ ni. àbí ẹ̀mí lè fi fún ni. àbí ẹ̀mí mọ́ ló máa ń fún yàn. kò yé mi o. ẹ dákun ẹ bá a dáhùn sí torí èyí mi báyìí. ẹ kàn yé mi rárá. ó yẹ kó kọ́ ìfèdè fọ̀ ṣọ́ọ̀ṣì bí orílẹ̀ èdè ló rìn báyìí. a kọ́ ìfèdè fọ̀ nìkan ló. kó ti lọ gbọ́mọ báyẹn gbọ́mọ ṣọ́ọ̀ṣì lọ ti kọ́ ní ìfèdè fọ̀ ẹni kó sàṣe ká orí pàyí kò tí ì báyìí èyí mi o ẹ gbọ́ sí wọ́n ń kọ́ ìfèdè fọ̀ ni àbí ẹ̀mí Ọlọ́run ní fúnyàn ní ìfèdè lásìkò tó yẹ kéèyàn fèdè fọ̀ ẹ dákun ẹ bá a dá sí. Share, like and comment.